Ta lọ̀rẹ́ kú tí kú ò ní pa, ta lọ̀rẹ́ kú tí kú ò ní pa, ikú pa bìrì àbìrì tí kú, ikú pa bìrì àbìrì rọ̀rùn, ikú pa Kàngbé ó fẹ́ bí ẹ̀ sílẹ̀, ta lọ̀rẹ́ kú tí kú ò ní pa. Ta lọ̀rẹ́ kú tí kú ò ní pa, ta lọ̀rẹ́ kú tí kú ò ní pa, ikú pa bìrì àbìrì tí kú, ikú pa bìrì àbìrì rọ̀rùn, ikú pa Kàngbé ó fẹ́ bí ẹ̀ sílẹ̀, ta lọ̀rẹ́ kú tí kú ò ní pa. Ikú pa bìrì àbìrì kú, ikú pa bìrì àbìrì rọ̀rùn, ikú pa àkọ́kọ́ mi àkọ́kọ́ dànù, kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni ó kó bàbá rẹ̀ ò ní di ìgboro. Kòkòrò jẹ́ agbádùn òbí tó gbó, ikú jẹ́ agbádùn ẹni wa tó lọ sálákejì. Bàbá wa lẹ́ni ọmọ tó sọ Àkàngbé Abídógun, ọkọ Mojísọ́lá bàbá Olúrántí Antoinette Abídógun, bọ́ọ̀dọ́rùn ọ̀sọ̀rùn rè bàbá Victor Àbáyọ̀mí Abídógun, àní ọmọ jọkùn mọ́mọ́ jẹ́kọ̀ló bàbá Charles Olúgbénga Abídógun, ìgbà tó jẹ́kọ̀ló ayé kí ló fẹ́ fi kọ̀ló ọ̀run ṣe. Bàbá Richard Olúṣẹ́gun Abídógun, níta bá ń jẹ lájú ilé ọ̀run ni ọmọ báwọn jẹ, ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ mọ́kànjúmọ́ gbogbo wa là ń bọ̀. Ilé Àkàngbé ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété, ilé ọmọ Afọ̀gbọ́jà ọmọ Ògbómọ̀júgún Ògbóṣẹ́gi, Ògbóṣù nídìyàn ògbèrè àdọ̀lẹ̀lẹ̀, ògbólógbò àgbàdo nídẹ̀ẹ́kọ̀ yẹn gan, ògbó la fi jiyàn ògbó la fi jẹ kàkà tó mú kọ yẹn gan nílé Akíntọ́lá ọkọ Fadérera, Àjàlá Àjí ọmọ ọkọ lògùn ọmọ àlè, ará àbàrò ọmọ òjòlù jápẹ́, èrò bàrò ọmọ òjòlù gbèrin, ìyá àbàrò kú ìbàrú lòun ò mẹ́kún sun, bàbá àbàrò kú ìbàrú lòun ò lè gbààwẹ̀, ìkòkò gbẹ̀gìrì lọ́fọ́ nílé ìbàrú lọ́jọ́sí, ìbàrún sunkún àsùn dákẹ́ àsọtán ẹ̀rá wọn mú bora, ọ̀tún ìbàrún mọ́fà ẹgbẹ̀je òsì ìbàrún mọ́fà ẹgbẹ̀fà, agbèrègbèdè ìbàrún mọ́fà ẹgbẹ̀ẹ́dógún, ẹranko tí ìbàrún bá ta lọ́fà bí ọba kú, bọ́ba dògún ọdún amóríwọ́wé lọ bí iṣu, ògbó ń bá ọjà ò lọ́gbọ́n nú, òṣèpéré làjàgùngbadé ń bá ọ ṣe ni, ògbó mọ́ bàjá ń ò lówó ẹ̀ bọ́lé. Alani ọmọ tó sọ Àkàngbé Abídógun nínú ilé bàbá tó bí ọlọ́mọ, Ajagungbadé olódògbò kẹrí ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, ibi apẹ̀rin sí lápẹ̀lókè lẹ́rìn, ibi apẹ̀fọ̀n sí ní ìsàlẹ̀ àfọ̀n, ibi apàrà sí lámà sísàlẹ̀ rà, ọkọ Mojísọ́lá Abídógun, òjò ní gbọ́fà sẹ́yìn iwájú ní bàbá tí ń fi gọ́ta. Adénú ọkọ̀ àsìnmi o, Adénú ọkọ̀ àsìnmi, ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́, Adénú ọkọ̀ àsìnmi. Adénú ọkọ̀ àsìnmi o, Adénú ọkọ̀ àsìnmi, ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́. Bí Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. ọ̀gá mi mọ̀jà àjọgàgbé ọ̀rọ̀ náà. Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún àwọn aráàlú? Kí ló lè wá àjẹ́ kí ló ká gọ́ọ̀mẹ̀ntì ó máa fọ́ ọ́n. Kí ló fà? Ọ̀yọ́ ìṣe bí ẹni kọ̀ọ̀kan. Ọ̀yọ́ mọ́lá mi ni wá ò jàre. Ọ̀yọ́ ìṣe bí ẹni kọ̀ọ̀kan. Ajíṣebí Ọ̀yọ́ online television.